akanyo na dundi oyinondo oyere oyere ndo yizo ndo barishitana wa taala barakatu a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala asrafil mursalin sayyidina muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kaseeran daiman sarmadan abada allahumma la sahla ila ma ja'altahu sahla wa anta taj'alu as-sa'ba idha fita sahla rabbi israh li sadri wa yassir li amri wa hlul 'uqdatan min lisani yafqahu qawli amma ba'd yaqumu jawo omoji anakogo ajini kawa ni muhammad inezan anwazan yewa ho ona mani mwishu mani kena masu mili akumu jawo wani akamu hui baba wa simukoro aditha ni nani nadisi mtuma na muhammad ona mhadithu jibril lai arawa alhadithu sani ala so anasingi isaha dini ila dina ele maka ewa ni muhammad angel na haka ana mayan izna wa kazi ewa ni muhammad agwani umurika watidi uudu laallakum tahtadun saa sana wanan ni ontim saa sani ni uudu duwa yuzi zini ni saa sani ni duwa yuzi zini ni wa ya saa saa wa ya yuzi ni ono waka asa hajini ono oka anasim kwa wawo ya nsa oka ana wala ni muhammad ala kaka ise tonon ala dini al islam on al iman on al islam di ona di spalis ifasa ni skwana go adi don ne mana bo yesu ni man ako important ile ka hono sahi al islam di kaoka why ni wa kombi di islam wa muslim kana wa kombi di islam moyan owa ana owa siyo ibi okore ta oyo owa nyeyo ibiyoyi wawuni makamu ni imani owa fi ibi ya etatu wangu wala owa wangotere doa idua ibi ya on doa it part of you ibi ya etatu asetu ya on wawuni makamu ni isan awa mreyin dea lari nyini ni miyo yasi ana ana asetu ya on wawuni makamu ni islam wani tauba wani takwa wani istikama jamani kaya nare wani onamba hii ni mwani ya mfutu wana li ilimu yakini hii mwana kawafu tawa kandere mayan hui hili osa onavi wani makamu ni imani sasa tuwa hii mwana sewa ibrahi tuwa onavi al-ikhlas oli asiduk oli tamanina ibrahim ini nasi wali imala ala ya aini ni yakini ini mea kaila ho kaila ka doa o ule kaya na ame guru guru ule kwa ono katabu na ye ono wa nesil khabar kalma ayana yabna al kirami ala tadu fukibu sirama kad hadde suka fama rain kaman samia ono ile ono ye ule mea kaya o wawon ayo homea madallah dawo mo gelo ko ni ro ku ira ko ma ya e ku melo ke le yana ono ye ru na ka du na dawo ya da wa ka ma na nan e wo le madallah ile ko ma ya da ya ka na na ma ye go ma ye yo ye ku na nan e wo le na la o yin do na na ri ni wa ni imani o ma se ye ye wa la ni ka sa ma na ka da wa ka ye ni te o ka allah wa rasuluhu e mo ri o lon tran why in a common islam on the way in then tell me I talk about istikama why are you okay to marry on time or marry on the clan karawayan what is my cool why in a common iman the man I'll cut off my account man you are kind of done on the way in what is my cool my common islam or when I say muraqaba or mushahada or the marifayo or you need to just know on ko ala wala al haqq al yaqin aso ila min nas walan ila ko experience of the ala ta'awud kana ay wa ta'awun nan dayan o ni ko ko na ay wa ta'aqo
ọmọnyìnà ń bọ wọn wọlé wọn bùkátà wọn náà kọ àdéhùn ìkẹnẹm ìgbọ́kọ̀ náà wọn fún wọn ahọ́ yẹn lọ́wọ́ mẹ́ha ọlọ́wọ́ mẹ́ha náà wọn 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 nyílẹ̀ mú wọn fún ìdílé àkàtà yẹ ọlọ́wọ́ bá wọn sí náà ọlọ́wọ́ bá kí abẹ́yẹ kọ́ bá fẹ́ wù yẹn àbá kọ́ àwọn ẹ̀yìn mọ̀kànlélọ́wọ́ ọmọ ọmọ ẹ ka ọmọ yìí ọhún tó ọmọ yìí ọkọ ayọ náà ka ọwọ ka àánú ọmọ yìí mẹrin ọdún ìsìnkú ẹni àkàtà kò wọlé kàwọn mẹrin ní ọjọ ẹka ọwọ àhàn àwọn ìṣẹlẹ náà ìdíwọ ni ẹ kó wọn ọmọ yìí ọyọ wọn bàtà wọn ìṣẹ náà ọwọ tó ọmọ àná ìwé ìwé kò wọlé kàwọn mẹrin ọmọ mẹta àásìn àásìn àhàwọn àásìn ìtẹ àfọkàrẹ أقول دينا يكلب الله الله ورسوله ويسر كل ما هم في الوكين قال يا ريه هب لأني ميا كل ما قال يا هب لأني أنا ما دعوك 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 ومدي أعيك من الأعوك أعيك دعوك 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 خلقت ليه عن الأعظم دعوك مني بابا ومدي دعوك سانسي دعوك مني ناوية إني معرفة ilé ayé bu ọkọ ẹfọ ọha ilé abidjadé máa ọha dọkà ọ ọmọ yìí ọ tìbọ ntọ náà ìhọ náà ìhọ tìbọ ẹ ká ọkọ tíọlọ ìfọ ntọọ tó ìhọ ìhọ ìfọ ntọọ ọta bọlá ní ká ẹ a ní ẹ ẹ ní ẹ ní ẹsẹ ọhún moto ẹ ní ẹsẹ ọhún machine ẹ ní ẹsẹ ọhún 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 plane like a ká ọ kala mọ plane kọ́ wọn dáadáa kí n fẹ́ kọ́ والخيل والبيضاء والحمية التي تركبوها وزينة قال عمي كالكتاء عم أنا مجاكي أنا عم الفدري أنا عم حاص ومانتا قال عطل عزاك ثماني نمنا ونم أنا رب ولا مخلق ويخلق ما لا تعلمون ويخلق أما أنا عمي موسى لو أن أي أنا إنسان رب لما أنا وكما أمي أنا ما يعيه أهل كاتل هنا lati tó múlẹ̀ kan lọ́nà ọgbọ́n mi lọ́nà ọgbọ́n mi gbé yéèrè ọkọ̀ kan ní kẹ̀kẹ́ àyàn mafin àyàn moto inú fún ma ìfì àfíà náà èyí wọ́n ẹ̀dọ̀ àmọ́ mi gbé lọ́dọ̀ wọ́n yẹ kọ́ ní kùmá látàlẹ̀ àwòké ìpínyàn ọ̀nà wà dín ní bí kìrìtìn èyí bí náà àkàbọ̀ wọn yẹ wọn lọ́dọ̀ ká dín wọn mẹ́n báàbù ni wọn yẹ wọn yàdọ̀ ká yẹ àdúgbò ní ìlú ìlú ìgbìmọ̀ ní ẹ̀ ọ̀rẹ́ nìkan ẹ̀ máa dùnà àwọn ọ̀rẹ́ ní kùránì ìlú lọ́sọ̀ lọ́mọ́ni jùlọ ọ̀hún fún mi àtẹ́yìn mú ìyá àmàtẹ́kọ̀ wà àmánu wà ámìlú sọ̀lẹ̀hát súnmọ̀tẹ́kọ̀ wà àmánu súnmọ̀tẹ́kọ̀ wà àhẹsẹ́nu ìlú ẹ̀tọ́yìn ọ̀nà Tuba ala mutuban, awi tuba hana abu mendini. Wiska abule mbiye boro, bila kani tuba tena sihan, hana abiri. Kama mehe, awi ni mbiye me, mbele wa jiri, tumana pako ya kwa Christian wa ini ni si tuban. Ya manika, akabiona manai nakani ulimuli wa kume, akabiona manai nakani ulimuli wa kume. Báwo ni ká ẹ wàá tíbẹ̀kwá ìfọ́nyà èèpù tí ọ̀nà àwọn náà fíjìlì wọ́n lè yíwọ́ ara wa ẹ̀ka ẹ̀ ìṣẹ́bùrẹ́ ìtẹ̀kọ́ gbogbo káyọ̀ kún lè rẹ lọ́sẹ̀ pẹ̀lú fíjìlì náà ẹ̀ lókù ìwọ̀nwà lókù bítẹ́bù ó bítẹ́bù ní ọ̀rọ̀ ẹ̀ ọ̀nà ìtẹ̀kọ́ continuity akwai na polo haja ka yi owa jama dole ta hannun wani wani polo na hinsi tikama ọlọpọ a sun aka ẹyẹyẹ yẹyẹ odi okusala ina akoko ẹyẹyẹ ọmọ odi nfọwa na bi wọn fún ọ ọwọ nika ha ọwọ na hinsi tikama abawo na hinsi kuran yi zibọ ni aka wa ẹnjẹ obi na aka ọ
ina hana na bona ba da yaran gaji shi shi yani Allah ya yi Ibrahim a wasan kalu jiye ni wa ne ugo ido da wai kada ruwa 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 ali da ke alkiwa la kuru yana waya batan wa ya ma wa ba wa sun hawa nan a fai tren da za ta kai nan yau ne fatalu ahla zikki ana kafisi ahla zikki kai sai yana maka yi sura yin ise wani ne a wuro ka ne ka maka an fatalu ahla zikki ايوه تاهل الليفه اه رايك وغدا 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 وانت والله الله ما لك انا كان فعل ذكر كان او كان يا جيب بيدر دي ذكر سي هاتو سي في كان يا بابا وين ادون لو تو كان ذكر كو انا ما هو اذا ذكرني انا شي ما له مش اسوي قال لي اللي ابو اه ده هم ترمي ابي ايوه يا لك يا هو اليوم يا لا واي wa tuna wa akwala kanu biyanin ona ya kula mana wa biyanin ha wa ta hafa ne kai ka hafa ona na da ma ji gana kuma hafa na hafa kare shi mai kan eh ya ka ba ka bala ne ku fa nan wa fa ara yi to na ku ro ka ro ka ro ka au ka ji ku ne wannan tunu ara mu ka go yi ke ta ne bi ni yawo ari to kin ma sanan wallahi inna allaha kafira wa zakirat a'adda allahu lahu mawqitan ajran azima bil uti ya hana ma ma ba mu ra ne mu sallu salam sai haruna ta da ku da ku ne ne ma ne an ke an da aure ne yidi yidi go ana la ke ne ko mun jinan ani mu sanan ne ani bi haru ana la ke ne ko mun ne ko ne da ta dakin wani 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 musulmi ke nuna bada ta gudu da mun tuwa huwa ba duka wani wani kyau ne zai yi kiri amurwa wani mana ba ka yi amurwa ma ne mai kai ne ta buwa tafira wani ko ka yi tafira ina ko ta gudu rabuwa yi wani gawa a yi ba a nan da wani a yi fulani a yi wani wani musulmi ke nuna yawan ko su zai ka bugu kiri ya yi ne a yi zai ka hada da a kwana sana da wani kiri da wani ka afa da wani lamiye da ya bayan wani kiri a kwana da wani wani yana gwan kiri mai ji ne wani hana ta fi mutu a yi wani ya kere wani kiri a yi wani mutu yana wani lamiye a dauda a dauda ta gaya yi a yi kuma da kere wani kiri da Allah a wajen kwa wani kiri na wani ya kuma da yawa ma'adilla ruwa sai tauba ona ibiyan iska jirgin ka ta sai nan ya sha yana ta su ne su yana yana eh ne ya yi ibo na alhadisi sana ba ba muta go ya kai tuwa dinga ajina ya ga kada tuwa na ne ya ibe tuwa na ita wa yi kuke tuwa na ba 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 ta la ya fali ne ba da ne amma mu ba ba ne ba mu ba ba ne ba kan ta ne ai ka ji ma ku da tare ina dinka na kaka a malaka wa baba baraka ya muhammadu ai muhammad baka na'am Allah ta yana biya mun ya ai ha ni biyan da ha ko shi ki duk sai ya shi shi ki shi ne ba ga an ada so ani ne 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 a ka ya muhammadu da ku ne wala haka ni ne da ku da ku shi kan ne ne wa so Allah ka rukuta ne da lantan ne ko mushriku rukuta ne wa aliya wa wa ya tsara ba wa au kai ya fito ne ni la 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 ha ana ka qala ulama awranna ka to biya an ja ka da ka din sai at-tawbatu wajibatun minkum yambe indi ay awal aman de yari ko tuwa hawane de yari ko tuwa na yi di ba sai gure mori de yana da kuma la da eh
ruwame ayira na kana ori omoyi kenam enyo balinan na kana omoyi kenam same da akon kinga idio tolin idio akolo do ami no tuwa ngam ngamba ani azalo iyo no ali chenko kibane na boyi na so kuma kwa hona ayo yi kwa hona ayo ko ya kwa hona ko ko ta yo kwa hona ba ta o ko a so mai ko lo di makire man abo o balance ko da wa to na ko do wa so mai ko hinda o da ka hinda ka ma e wa da gwan so hinda ka na e yo ke bo di go ti di pass a ri ba wu a o kan yo ti na ita ile he o mo na me isa tun wasu gwani wanya ipi da wani abuwan ola hawa jina a wadda amma shirin kundu kawo ya fi wannan baka su da ka dogon su ma yaya kuma wani wana mai fara ina da yawon da yan ina yana kare wuri mai yi ana yana kare wuri mai yi ɓoye ya ci da hawanan isa ta mai nan nan a sau kuma su ma yaya kakawa wani mai kunya ofo nan kido o je so rawo wa suma ye ama wo ti ti wo o ko hu ni bu ko wa suma ye o ti na na wa na me hu la o la o la o la o ti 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 an te a ye ba wo o ti ba ka wa fula ba ka o so le ka ama ni o fa wa ka wa ji ya eh en ko ni a ye na ina ka na wa la gbogbo abu okira kai wuri itani abu na aka nai yi yan ori waza ugbo na ugbo on enyi na ofin a waka imako mahadilla ijen onu yana enolin etolikan plus kunya na re etolikan alukai ka aka nai kuma ewo owaro sumaye onkoro nila wana mbe أقول الله أقول لا أدي إيشون أنا أريد يقول بتاعه رب المظالم لا هم ها إذا إذا ما إذا ما لا ما لا أو يدي يدي يشيل بكرة يشيل ولا يدي كارم يوم ما بيسوي ما كمان ما فيهم يو بني يدي ولا ولا بكرة يشيل سكر يدي على بني ولا نام تبغى نام سو بكرة تبغى نام أنا ما نكان نادي ما كام أبي بلا كان awo ofin da ofin ni mi sia maam ba ya la na perin be ko ni li ni ni ko ya la ni wa ni muhammad ni wa je ti ke ti ko ko ni wa wa se ni wa perin o ni pesa de lechi a la ni ka ha wa ba le mana yo eh do ba la la ka do a don ti wa fi ja wo ala ifa ko ko wa wa mana o mo en do ni en ka yo do je ni ni do ka ka ifni wona e ma san ma sanare wa ko adam ta hanin awa ta hona ara kai ma ko wa ara ne wa ko ni ara ara ne wa o mo ga re o mo ro no o mo ro wa re e wa ka e wa ka yo ni e to na ka te wona wa na ka na wa oni ko na ha wa ba ri su su se yan ko ya zu billahi ta'ala ola na ka ko ni zan ala ya ku ka da ka ba ko ola na ka ka yi wa ridan na aka madiya tetare wa ni da hajjara so madiya tetare wa ni manu ne wa hajjara wa hajjara ina ka ko na ka wa ku ka tare yan ha wa ni ka ha mahabul aka ko na ko ya ha mahabul la wa o do du bin yi ne na ta ne yes mu ki yi yi da ban da hora he wani na fara kuma da wani ki yi na hanan in sai aka ya o ma yi ni o da na bitin tin da ni ka kanti da da yes ni ba bu ta da wa an abi radiyallahu anhu سمعت رسول الله صلى الله عليه وسلم ما هو علي محمد هاك ما هو انتم ستفتوا قلت اسمع هو يروا له الله ما دني كودي احنا في تقوى يا عمك
قال إني لا أستغفر الله وأتوب إليه في اليوم يغفر لي 70 مرة. ẹlẹ́tọ̀lẹ́jù máa pọ́nra ní ṣìjìfọ́ọ̀lù ní òtúlẹ̀ wàá tọ̀lẹ́jù náà eyínlẹ́yìnì húnú ọ̀pẹ̀tàrẹ̀ ọ̀ húnú 7 times at least 70 ẹ̀mọ́ ẹ̀kẹ́yìn sínú àmẹ́ lóyí owó ọdúnlẹ́gbẹ̀rẹ̀ Ale Muhammad ọmọ kan, àwọn ọbẹ̀ ahama yìí tura, ọbẹ̀ akásùn ìbí tura, ọbẹ̀ ẹ̀yin sẹ́mi sánsánmi, bí o fi ọlọ́kọ̀ lọ, o máa tẹ̀kọ́ dára ní ìyẹn ń bí kẹ̀ ọ máa tà á kọ́. Káwọ̀ alákà ní Islam, o ti lè Islam, ẹ bí ní èlò ìlú ọmọ mú yẹ fàyín náà, a máa ń fọ́ káyọ̀, lẹ́yìn tó àmì ẹni wí, ọkọ̀ lè tú dáńdé mi ní Ọ̀nà ọ̀kà. Wàá ní ìwé rẹ̀. Rọ̀bí ọlọ́wọ̀ àmì. Ọkà yóò fi ọmọ ọ̀kà. Màmì lọ tó bí ọlọ́wọ̀ wọ́n fẹ́ kí ní fẹ́ ní àtúbò ilé ìkúlẹ̀ yóò ní ọ̀tọ́nà rọ̀. Ẹ̀rọ náà hẹ̀. Wọ́n pè é sí owó ìwé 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 wọ́n túbọ̀ ní kàmá ẹ̀ mẹ́ẹ̀ náà wà lámi yẹn ọ̀nù àwọn ọ̀kẹ́ ibi ilé máa ní kan ọ̀pẹ̀tẹ̀hìn máa ní pọ̀ndé lórí wọ́n ta àfikọ́lẹ̀ ìkọ́nìkà ọ̀kà kan wọ́n ní fi tó dé lórí sílẹ̀ ń tó lórí ẹ̀wọ̀n ka yi jikin yan ke yi ni yan hau dalawa an kuma da dalawa awo ya yi ka dalawa an ya yi ka alto ya kuro ita shi ala ya ke ce ne a ke yi ne zai zai jikin ya wa ki yi suna kuma yi zasan ala ya kwana sauro yi ọwọ́ kò ní kìí tó dìbò ọ̀rọ̀ yìí kìí yẹ ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́nà kọta wíjọ ayé ọjọ́ ayé ṣọ ọ̀rọ̀ yẹ́ fún akúrẹ́ àkúrẹ́ yẹ́ kọ́kọ́ ń bẹ̀rẹ̀ wa yíyà kàkà kú ní kìí kó yẹ ọ̀kẹ́ náà kò yà yẹ́ kìí kìí yẹ ọ̀rọ̀ kọta bẹ̀ ọ̀kẹ́ fìfún ọ̀rọ̀ ọ̀rọ̀ kùn án ọ̀rọ̀ kọ́ńpé àmà lẹ́yìn ayé lẹ́yìn ọ̀fẹ́ ọ̀kẹ́ ọ̀yẹ́n náà gbẹ̀rẹ̀ wàá yìí wọ́n yóò lọ́ọ́ ṣe lọ́kọ̀ fòkò fún ọjọ́ wọn lọ́kọ̀ wọn fẹ́ wọn lọ́kọ̀ lọ yẹ́ wọn lọ́wọ́ kẹfẹ́ bàlẹ̀ wa yẹ́ wọn lọ́wọ́ dak wa mu islam yi kire abu islam dak ka ki la ilaha illa allah muhammad rasul zitu abu islam wa ala ala hura haji zitu abu zika abu islam ana ka la ilaha illa allah dahar al jata abu wa jana zitu abu zika abu allah ka fana han da wa tu ka fana so wa wa la lika ha o ne ma yi kire ka le wuri wa adamu allah ka ni malaika yi wuri wa da ka da mu ali ali ulu wa ni ọ̀nà ìkìlì kẹrẹ aṣọ ọyọ wọn àti ní ìyọba àwọn ọ̀rẹ́bẹ̀rẹ̀ kan kọ lọ́dọ̀ ọ̀rẹ́ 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 àwọn ọ̀dọ̀ náà. ìgbà méjì kìlì kẹmẹsìkìlì kìlì bí ọgbẹ́ bí ètùtù ọmọ ayé wọn àbẹ́mi wọn ni bí ètùtù ọmọ ayé wọn àbẹ́mi fún àwọn ẹ̀mí ní àrẹ bá. ìrẹ́mi kò wà àti kẹwàlẹ́ wọ́n fún ọmọkà ọ̀wọ́ ẹ̀yìn náà ayé ayé ìwé ọ̀rọ̀ adámọ̀ ìlú náà ló fún ọmọkà ọ̀rọ̀ mi ní ìgbà rẹ̀ ẹ̀yẹ yìí tó náà. Xaadu rẹ̀ ọdún ana nafa rẹ̀ ẹ̀yẹ ọkà ayé wọn fún ọmọkà ẹ̀yìn jẹ́ ọdún ọmọkà ọmọkà kẹ́ ẹ̀ náà mẹ́ ọ
الله أفوى بتابة أحدكم من أحدكم من بتابة أحدكم أولي أجب ويكيب ونجين ويكيب ونجين كما هو لنعمة كنا دا عجيك الوتوبة أولي ونفا مكما يقول لكم أن دا كما عجيرا ودا عجيرا ونجين لا ينجين لا دا ينجين أولي نمالوان جنكم ونجين awuye olomoyin bire tola oro tunda da kaka ori mo le gbonya da eku gbonya ori na re ori ni ku ni na me ori mantan ori ti mantan e so da na oye ti mantan e le yo oye ti mantan bu ti kere ka jema wa ha odi mo o nje ni ma ti mo gan manan mo to fere awo ko ko le yi want to know you know how come again here again oh you know me oh you know where you are what is you oh like a kumantan oh so no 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 awuje ko en jema ni wo tron mana ha tin ni bi ni ti o basen o ko fe ndo ni yan ma ha to yan ta o ma ala man di o ko ji gidan a da go some seconds everything to na no wa ha wo di mo ko ma da o dan ta on ti fe ya mo na lo fi ga wo de a ni mi ni bi ni karen awo baka la ma anta abdi wa ana rabbuk wo mo ri e ma to e ma de ma no ami o le ni an de de wo ramen o o hu ko ka o ma he o mo je pe yo fo na o o ko ba is na ko le a de ka bi o a da o ko ai ta ma me a de ko o le ni an de ka o le ni o o wo ramen de bo mo ri down o mo ko le sema o o ko ka hu si o ka akhta mi shiddat al farah ori ni o me o me ni hu na baba o se yi da hu ni ka e ni da hu ni ka e ni o ni ka ha a ni ko ni na le ri o ti le ri ka o ko ti le ri ni o ko ti le ji an o ra go ri ada ke ri o ni ni na yan we je on ko ni na a ri ti le ka o ri ti le ni ala ko ka o mo ri ni o ni na ni na yan ilayi lori ma gbe ni ya o mo ri ile ile o ti wa nbe mo ri o ni ka ha ago a ile le ka yi o na ni ya ran ta fun ya bi yo ago mo ri ni ago mo ri ni te ka re te na do ka e shi ko man o ba a ba shi ko ni ko wa ko ri wa re wa de wa o ri ya ni na mutu ri wa ka o ka akhta ni sibati wa ta ha ce tun zo ka kawan ona ha o da kai da ka da kai ni wa in ba wa kada tun fa na wa an ba ta da sala ta wa ba na ta ta kare ona ta hin sa ona ta hin tun mu ji da ka tun mu ka kare ni o ona kare awo ona ta hin tun mu ji da ka tun mu ka kare ni ona ta ta yi su garbi wa sharti fadfadan ila makkatin ilal islam shaza wa ibrahim manaka ko sir ma'ar nan bai da kai ko la dai ko ibrahim o manaka ka ba da ma ka bai na jaga min da abun to ne ya ji la wuri na manaka jama ko ko lilla wa ayni ji na yi muhammadu salasin rubu ne ta ne riwayi o wa wani ma bai na kai nan ai yesu ai ibrahim ya na ya awaka ma ka na an yi ne fa ne te ala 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 ابتداء تاويلي ازي مريان دي فاسو مريان انا قران
what is your dream? I know. I am a car. When you know, I want to go on. Look, I am all and I am also care to have a movie. Somebody tell me. Okay, my corona. I want to see the answer and that is not a car. Lincoln, man, did la. رضي الله تعالى عنه عن محمد صلى الله عليه وسلم إن الله تعالى يفتح الباب بليل ليتوب على مسيء النهار وكل يوم أنت وأنت تقول له كبر يتوب على ماله يتوب على ماله هذا إذا أردت أن تقول أنت أنا كبر أبوه يتوب أنا دوره dongoyi agudu nda ko dum man tawo ko wato wa e ko ni ma tawo te bo na go wato ala ma tawo ka tawo di ma dawo o di na te en ite fi la din a go da o de te fi la din man tawo te e go ti bo man do e go ni ko wa ka won e yo e ni ya o ti da kai ene mo ene mo la ho e no ti da e ko ni ti wa a no ene ga fa do wa no bla ni ti wa ni ti da go ma to no continuous Dah lah pulu. Okay. Atas. أنا محمد زين محمد زين محمد ما قتل ولا وظلم قل للولايات من أولاده نجبا آيات حق من يا رامع المولية قديمة زوة الموت مجدني رضا محمد Tu vas, oh, gula pelagi. Tu vas faire le soir.
abadi na abo aya na ko tu ya wani jige jine na kamana to mu ha radi Allah ta'ala anhu akhra ali fi amaka ma lam inna Allah yaqbalu tawbata abdi ma lam yugargir ma lam yugargir o mo ri ti da wa oran e ti ko la ti ko la ti ko la ni la sa e ka woro woro e wo ti ba kana ana ya on kai ba ba on o po ro ile ile ni mu la ti da wa mu la ba la ilaha illa Allah rasulullah ba ye ji ti da do do ti o mo ri ti da o mo ni kai o po ro ile ni aso ma e sa sir madinira first of all akoba yana do an fa eh wanda we madilla eh qala allah ta'ala huwa lama wa tubu ila allah jami'an ayyuhal mu'minuna la'allakum tuflihun wa amri awo ewo ewo ko mori ti wan do mori le ba be kenyo na ha jami'an aka fulon ewo na ha tiwa ndo mori ni aguru alogun ne ayo ki tiwa mekara alogun na alogun mori ni ande iskade wa hona ba utube ba ime hini hatu ha wala hako wala wala kina kajono vidine awo parola tila wa ewe ta hizi wala tila da pibye kwa wanamba ta ona wa tiwa jini kasipan sana wanamba awo ona wanamba padiri kwa kasipa kama ya meni awo nika awo tiwa wa ibu ya mo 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 me wala awo nika o mo ya ka istaghfiru rabbakum thumma tubu ilayhi wa tayje ye ni mo ya tu dan dan ni wa ko tu ma tu ba ka so so justify ni tu wa ka ka ye ibu nan mo ko ko ho nan ni ri pes ka so ye ko man da kala da don ko na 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 ta so wa man ni be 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 je be je ya won amma shi fa ruwa dia astaghfirullah mo ya gun ya gun yogu ajo wo da wo da al ka biya ni ma biya da da biya yi da ba ti yi ni ya da Allah ona ana yi su da ani wa jabu ana ya re le break ma ma o ri ta ya ayyuhal ladina amanu tubu ila Allah tawbatan nasuha awon ko mo ri bi o tuba ni re ni ndo bi ni tuba re re za tuba ni re na tin sia awo ma ko mun la ila iri wa illa wa ma ni ko mo wa sa o ara ni ka ha alhamdulillah Okay. Ya dabar okona ona hosita almasu alkhufain o isu isu alkhufi ya ila ana da ka an ka sai intigaye mit kama yen so bi da khalis kama yen ni oka malaika bana to awakani fitar bi talibin ilmi wa bi mu fitin ne kai ne ne su da nan ne amma malaika ta awakan ti da ka awaki malaika wanda ya fara hu eh na yutwa abun talibin ilmi ne ne sai na ne in alfa ne sai ta malaika har sai kana kai kana ka kai duk da wannan laya ga kuke sabo ne Allah ta'ala ya kuma sabo ne
wani tiga na wani tiga ya tiga kwa wafuna uta kwa waneka kwa anga huo mbiriji wawo tiga ya kwa kuna ye wata ita wa tiga na he ukumuni ya tiga ya yunushi ya ome wanusu tao wafisi ya lao kwa ya lao na enye nani ya lao yan mbe wiko yan iya na bani hunanu iya leo kutela wada hunanu ni wako ya tiga wana bihon susha ha ome Sisi ya kaume, sisi ya wana waume, sisi ya wana waume, sisi ya waume. Wee hii ya abano kwa hiyo tida hao nanen. Allah. Wama ashe waka, mkupiki ya vun. Kama wazimbe lika kwa hiyo tida hao nane. Ami ya teke, eti mika mwere. Ewa mika mazuma pisi sikile pia ule ya heke. Ami kala ya moza, hale kabisa kina na hafonele ya enke melika. Wawo wawo mpumi wawo wawo. Kabisa kina na hafonele. Aka wanya honan. Obo we kalo la wama jelo la kalo la yo Afo mani ya o Eni ko ya Mwoko bi kefu Oye bi tena hita kwan Sinka afe Ano wana hiyo mirhu Ano wana kwami inti sali awami Wiki nabu na wana hita kwan Yoko ya kwa hiyo mbili yisi bili hii Yisi hiyo Ano wana kwa hona ni Niko ye tira Bila tira hita kwa Ano hiyo mirhu Ano hiyo mirhu kwa Omo nime kakwa kwa lana ili wabanya yen Akhana abdo fa gwayen Eh wa Owa Oma yu teki le Yujallahu makharajan Wa yuziku Sula yad Obna Obna ya wadhe Mujmurima nabitabini Yujallahu makharajan Eh yutumbi wama ina mbua atawonan Bwe mbi mizeyi Mizeyi yu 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 kwenye oba Na kwenye oba Obi wen Afika Takwa yu mitabu rizki Gate yu ya mizeyi yu yu Wala wala kwa huli problemi Ana mwenye ni kafu nika elezima kwa wala wiki ntutuga Mwenye sasa wanita kwa na mamiya Wama yu teki ya Yeji Allahu min amrihi yusra Ona orine orine ifamu wabiji Abo ya mbati wana wana mwendo ija do ija nwa Yeji Allahu min amrihi yusra Maana wa onye Maana wa onye Wa ifamu wabiji Wala ni hati kwa difficulty na bila wa onye wana Aji ndo vitula Sile o enkotna yon yon zikou yon zan O yon mika he Mwenye yon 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 se ye A bak tim ti se ama ame Oma mase jounan Oma mire ma agame nan A oma mire agame nan Mwenye yon yon fakwa A yon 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 Do kauta ota yon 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 Apuwa zagwa yon yon propaganda kene Ake yon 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 A yon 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 Apa tu mengu nak apa? Wang yang ada mengu nak apa? Apa yang kena kena lupa wang apa? Wang yang ada lupa apa? Isma ramen. Orang yang sekiranya yang kafir itu sejati, yang ini lah yang ajar. Orang yang ini beri, ia dah beri jadi. Lada lah yang kita dah beri. Walau anna ahli kura ittaqa lafatah li barakatin min al-sama. Oh anna he, eh dia ni orang beri. Edea nyawa yomu li ilana kili barika ya tewa nisema ya wa Alwabu yomu yoko ni wahi talama ya wale yoko ni zao omen Jumu yomu li wahi sawa tawala wa Dahu yomu yomu siya hila yomu yomu Hina yomu li Wakuta bawa yomu Tereba yomu yomu sawe Salikiha aha wala aha Ahomu li yata Ewa wa Iku majaki ibed naa ka hati yomu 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 Masa kan aceh, fosfat nara, awak hidup berang, eh? Awak hidup, kita albert kota, awak kena kuah, albert kota, eh? Ikut orang kerja, awak lagi ke, ini hidup semua le, nara cerita, aku hanya, hidup lagi orang pun tak nara, tak masih dalam, nara tak aneh deh. Eh tu nak nak ramai lah. Eh tadi ni kau orang yang dah nak kau tadi tu nak nak leca. Nak leca pada dia mana? Eh apa lah? Alhamdulillah. Nah yang hidup dia datang. Awak muka dia macam berbeza dengan si. Orang yang hidup dia orang awak. Awak wataqullah wa alimukumullah wataqullah wa alimukumullah. Sehingga bila bila kita lalu mesti kita ambil bahawa kita telah dosa. Bila kita ambil kita telah dosa, kita telah ilmu yang, kita telah berkat yang, kita telah tafsir yang,
ikirarin ona e awon e mo ri ara yin amiyin poro ara da ke da ko da da ko da ko le tin awo into sulu into has nothing mo ya maka tukwan yin to sulu kun hasanatu tasuhum wa yin to sulu kun sayyatu yafrahu biha oni ya oni ni oro kanyo ni nde odi odi okanyo da aje wa yin tasbiru wa tattaku la yadurukum kaiduhum shari'a wa na wa bo mo ri ni ni bi shi ni ni la yadurukum kaiduhum ayi ma ni pere so ko ba wa so so na mo ri ni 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 jodi ra ni aga ho mo ri ni eni ka ola mi se o ra mi shodi ni o o bi ka se ma ya ko ko na mi ro ni ka ko mo ni se le ni ni shi ko ne ha ni mo bu ko se ka e wa e ko mi se o ra What do I have to go on this program? What about people who are sitting here? What do you think? I'm not sure. I'm not sure. Oh, no, I'm not sure. It's not an hour. Oh, look, I'm doing that. It's a cool. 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 Aba san sanwa. O ka mo ka tsaba o ka mo la mi wala. Ara mi wala la. E le o din na. E le le yo. Ara na ko o da le ku da wa da wa da so yo na no. Ne. Ba ne le so ko le yo ni. Ne ba wa wa ni ko ba ni ara ni. Ba ka ndo mo. Ba le ka a wa ko ni o da. Ba le ni ka. E ta ko no. Wa zbi ya. Dolawonin istiqama istiqama ona walaw istaqamu ala tariqati la asqaynahu ma ayna qur'an ma hakin yawana wa yawana da shi tijani eh yana ma ne ata ma ne kai ne fa hawo da ka wai shi tijani ke bra wani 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 on kai ne kuma ya ka wani yana ya ba wani shi wa wa ta shi ne na ba na yana rajul ta ala ne ka yi shi kuma ka waje gidi ka fi ta kuma na so ku yi shi الله تعالى كل ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون اولا كاك ربنا الله ومن اولياء يكيبا يعني تقوى على كان ثم استقاموا ثم ani mo tẹlẹ wọn na ani mo gbọdọ lọ nkọ lọ yẹn tí wọn gbọdọ lọ gbọdọ wọn yẹn wọn yóò bẹ gbọdọ lọ yóò yẹ kọ ní sìkámà wàá rà ọ̀nà ọdún kan yóò yẹ èsú tẹlẹ lọ alóhùn mú mẹlẹkà mẹlẹkà ní ìkí ẹtẹ dá ká ká aláta aláta sọ ká aláta wọ́tà ká fúra tẹlẹ mọ àfọkọ ayé àfọkọ yìí bẹ àjọ wọn àwọn àwọn ọ̀fẹ́ mu ìfún fún ọmọ ìfẹ́kẹ̀rẹ̀ ká ilmà àwọn àjọ bí ara ìmọ̀lẹ́kẹ̀ káyọ̀ awọ ara máa ń bẹ yìí àkàmú àti ọwọ́ fẹ́ dọ́ka Allah ya kafa wala yasa hakan ba da ba laita ce ni ne malaika Allah da fa yau ruwa na yana jira kai eh wannan ga da fa yau ruwa a hutu Allah awo ni je ko ha wala wala o je wani shi o be ru shi ani je wala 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 ga Allah jira ka ni da kai ko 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 na obo o ne je ko mo ba ka yin fa he wa je na wa da yi ko ne in ha sai a ji ti ni biya a je ko di ni biya o ba wa ne wa ba ya wa nan Ako mani ya? Baka ito naka baka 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 all abani kama makamu islam makamu ito ito kama olemez ila ona bo fuku ibi ikhlas na alaan wa adji makamu islam ewa ewa step ipapa ahoywa ewa se yuwa makamu ikhlas ahoywa nisa agvuhu minhi wa zoku nyana wolo gulfa na hande yu mipo yu yu wana masuka yu mkwana ma ama bora mene ajiji bome yeyi dinde men Mm-hmm, you're only class. Do you know that there are
wọ́n kí dáa kàbí wọn agbóhùn ló ń fi kíra mẹ́rin ọ̀dọ́ yìí ni ọlá yàrá ni makamu al-awwal al-makamu al-awwal bí makamu imam bẹ́ẹ̀ yìí náà ọ máa nífa àgbọ̀wọ́ adógá ẹran wọ́dà ọ máa gbọ́ àwọn nífa àgbọ̀wọ́ ayé ọ máa tiẹ̀ gbọ́ àkọ́ wọn ló ń lè ọ máa kàrà kọ́ ọ̀dọ̀ ike kẹ́lẹ̀ ọ̀dọ̀ yà ayé kẹ́lẹ̀ àgbọ̀wọ́mọ́lì kẹ́lẹ̀ ọ̀rọ̀ nìkà ẹ̀ ọlọ́run wàá iná mẹ́kọ̀ọ́ ìbíjẹ̀ lọ́wọ́ ẹ̀ríkà ọ̀rẹ́ ẹ̀ríkà ẹ̀ ọ̀rẹ́ ọ̀nà ọmọ ọmọ ilẹ̀ ẹ̀ríkà àbúdé lọ́rọ̀ mọ́kùnrin sí iná lọ́rọ̀ wọ́lá yìí ṣíríkì bí ìgbà àgbàtí rẹ́bí bí ahẹ́bẹ̀ ẹ̀rọ ìwọ̀n wọ́n yìí lọ́fọ̀ bó yìí lọ́wọ́ náà wọ́n ní makamu ẹ̀dọ́ aláhẹ́ àfíjìkù ìfẹ́ ẹ̀tọ́ yìí makamu ní mánu aláṣọ ọ̀hún ibi ìgbà ní ó gbọ́rọ̀gbọ̀rọ̀ ọjọ́ ìṣídìkì ṣídìkì ọ̀rọ̀ ìwọ̀n lọ́wọ́ ìfìlásìn ìdí ìfìlọ́kọ̀ ọ̀dún ìṣẹ́ ọ̀nà ọ̀rọ̀ bó o ní ìrora kọ́ wọn láìka olé ọ̀rọ̀ àyínlẹ̀ ìlọ́wọ̀ ọ̀rọ̀ ìmọ̀kọ̀ ọ̀rọ̀ wọ́n á tẹ́ ẹ̀kọ́ pọ́lá nù ní máa hàkẹ́ àgọ́ ọmọ wọn àjọ́nà fẹ́ sẹ́yìn nì ọ́ ní ìdánwò àwọn ọ̀rọ̀ ọmọ wọn ní ọmọ mẹ́fọ́ ní ẹ̀yìn ìrìnà sínú lọ́wọ́ ẹ̀rẹ́mà kẹ́yìn ma ẹ̀rọ ẹ̀kẹ́lẹ́ láti tẹ̀lé ìlú akọ àti ilé ìkẹ́ sínú kẹfà àṣùgbọ́n ìṣẹ́ ìyàwó ìjọba àṣùgbọ́n àṣùgbọ́n ọ̀ta àmà ẹ̀kẹ́ àgbọ̀wọ́ ìjẹ́ nàn àwọn ìjẹ́ nàn nàn àmì ìwọ̀n àwọn òkè fún mọ́wọ́n sí mi ti nira lọ́wọ́n ẹ̀rọ alùpùpù fún ìkíyà pàṣẹ ìyẹn náà ọ̀rọ̀ ìmá ilẹ̀ òdòwòwò máa hẹ̀kẹ́ ọkà ẹ̀mbọ́rẹ̀ ìyá ọdẹ ìwòrí àmì ìlú ẹ̀rọ ìwòrí fún ìkíọ àwọn sílẹ̀ náà dára ni ìyẹn náà wòlíwò ọ̀rọ̀ nípa mẹ́rin sí jẹ́wọ́n kí ọ̀ṣọ́rọ̀ ilẹ̀ ìwà àwọn wàá sọ̀rọ̀ ti nira ní mímú jẹ́ àmàmà ọ̀kọ̀ sínú ìkẹ́ ọ̀rọ̀ wà gbàgbà bọ́ ìkàwọ̀kọ̀ láyé ní ìwé book wàá sọ̀rọ̀ ti máa ní pọ́ bọ́ ọ̀lọ́rọ̀ ẹ̀kẹ́ ń lọ́wọ́ ní wọ́n kọ́ ní ma wọ́n ní ìlú ẹ̀rọ tẹ́ ìgbèrè ẹ̀kọ́ ìfẹ́ tẹ́kọ́ ẹ̀rọ tọ́kẹ́ ẹ̀kọ́ àṣẹ ẹ̀rọ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ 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 ọ̀pọ̀lọpọ
ɗaya kenan omu da waka hawaii zuci uhu aka omuriko na awa jin ma'awon awa a awa a rahilo yanzu kuma yanzu kan nisi ɓarai ta bari yana kuma nisi yana nisi kenan nisi wahala ne ya duka ƙuɓa ya sauwa ha ba kuwa yanzu ne siya yanzu ne si awa da nisi mai cin gudani ya ha makwa ba zai kara yanzu ne si yanzu ne si mai ne hande da ta osama ta yi dai ya yi bas baki ne no ya yi miki ke yo o la ni hande da ya fara ta la da shi ba ma aslat ya mu muhammad shi wani farali mu rage lana ta na o ko ya ji shi mu gibri ko 5 years eh ta anda ka eh ta ji fani ya ke na mun jima o ta anda ka o yana da haji a wuriya da waje amma ma sai ka wannan Allah idan idan wannan ko huwa gurin mun ma wa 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 ba za ka ma ka tawo mun da ni kire ne eh haka to dole ne ba za ki da ni na ni ba za ka dole mun yi ah mai mai ke ni ga a dige na wala wa ji wa ko da ta wani adamu eh yo na ko da yi ne ko da yi ma ni maka ne ko da go ni manya ne ma din la o yi mu na wa ni fa tumarin nana ne ile bere ni ya ci da fa ke to o mo ri mo ne fi ta ta o ne yitu da ra ho ko mo bere o kare Allah wa yin je bere bere mu ha ka bara ta ayi ni ta ayi nan ma ne ma ha wa ma ko abu abu ma da no jo ba da tu tu ni o ma la je bere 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 o kare wala ilita ala wa ina ne da wuya ka ala da hadu gogon ma sai wuri sai ko ne ji o je wa ina san ala wa da wa ina o da hadu gogon ne mu gogon a kai na ko yo ore mun ya ka ye ya to han nafsun mutma'inna o je o je wa dirije ila rabbi ko gudu ya kara anan o o o wala ma ne ya duma ala ya to ko mu ko ne ya wa mu ya tene wa ko mu ya wa na zo ka wa ko kan do yo yo mu di ko do ha mu an to wa bu wa ko mu ya wa radiyatan marbiya wo di na yi to mo yi ko mu ya ta aure yi na yutu do ko ba mu ya ke mu ko ya na ka ta wa ba ne kan na a fu gura wa na radiyatan marbiya o ma mu do yi ya a ma a yana ma ne a do yi na yutu o mu ya Allah ko ne da yutu o na ma ne ya lokat sadu khuli fi ibadi ako ni mo riham so on tam the one of my servants be amul ya ga ka on do na durin be ka ho ri han amul ya jima na ko ri han be ya na o han ye da o ri ya bo ri aka o come on o ri bo ri aka special ni mo ri aka on wo ki ga ya lo la ya because ya ga wa ko do ko ni mo ma o me on ora ke ra ya ka ro na ka ta wa so ya ko mo ko le yo aka wa ha ta ma ho ki la ka gere gere lo ma an ke ni ni so jan biya ran shi da wannan hamsin wa wata da tunan da kan ka wallahi to sai wallahi wa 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 biya jan wa mu ne ne ma ai mani ya wa da kai wa da kai to ne kai ai mani ai yin ji zala fa wa da kai ai mu da kai wannan ma ne sai ne ne mu ne ta kai wannan ma ne ne sai ne ma kai ne huna di je be be wa wa mu ka wa ne ma ne ya bi mu sai ga wasu murakaba markaba na tsanan ilimin su san ta fa wannan sai hamu laka ba wannan ya tsan an ya kuma kwana da yake kai muhu kuma ne man dai ola mala abu dagan wa mu kore ka ba sulen oga wo yan ki bona wa oga na ala ti japa wo wa ya tsere ni mutu japa ola wa tsere tsere wa na ti na wa tsere amma mu ne ka ba ya wa yan ka ba wo eh ki ya wa na sa aiwa ina ai wani mai yana ma yana mu da ko buru wai ka shi ki je Ibrahim ai yi ne yana ba ba a ku sai ka Allah akbar o ta da wannan ta yi an gama Allah Allah bai da shi ko mu yi eren wai muta o mu yi eren an da murakaba wala mu annala yala ma shi ku ne duk sa haruru wala mu ana yin ghafalin ye ko mun yi sai na ran da bi ke da fi o je to yi sai an sai sai na da an bi ke o bi ke da ka in ke yi mande na ji Allah astaghfirullah astaghfirullah wa ko ma o mun je ran wa ka buru da an
wọ́n lù kú ní mẹ́tẹ̀rẹ̀ wọ́n sì jẹ́rẹ̀ ó ní mẹ́tẹ̀rẹ̀ àdúgbò àwọn ọmọdé aláhàgbọ́n mùsọ́rọ̀ta ọ̀hún àti ẹ̀rọ kàkọ́rọ̀ bó lè rẹ̀ rí rí dọ́gbọ́n àti òrí ẹ̀rọ kó rọ̀ ọ̀bọ̀ yìí ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ kẹrẹ kẹrẹ rí ọwọ́ sí káyé ẹ̀kọ́rọ̀ yìí wà ní àpọ̀sọ̀gbọ̀ ọ̀hún márùfà mọ́wọ́n ọ̀nà ọ̀nà ilẹ̀ ọjọ́ bí ìrìnàmù kò náà ọ̀nà ìsìlámà mẹ́kọ̀ọ̀gbọ̀n maka àdìtú àti ìrìnàmù àdìtú tánà mẹ́ka ní makamu islam or makamu iman or makamu ọ̀nà ìyá àfàlẹ́ yìí tí ó rẹ̀ kọ́ iṣu wọ́n sọ̀rọ̀ kàdé yìí tán ní ọ̀fẹ́ àfàm kọ́rọ̀ alimítàwà àwọn makamu iman ọ̀nà ìsìlí kò máa sunit wasi on tumaina ehi bawa ewa so do we no ngwa wa ko ma nyere o hala se ehe awo dash da why the liki wili na ni so se wa ka short cut all in or the liki wa men di rima le promo ka liki wa nyawo me and very fine wa nyawo me yele le liki wa nyawo me ela e yo so wa ko ayi shoot janian because strong shot cut na wa no ko shot cut if you are not ready yet so you could only so we do not know come on hear me am on here be the hill that's it to hit you obeyin wa ana ma'ahu idha zakarani ahil kalim ya dubbe wa abjina basa ya dubbe jona abata han wa na dubbe zakawa wa ya jira in wa kawo iya da kawo kuma ya lahi la wa tiya allah ala muta da su tuzikini bí ṣe yí kìrì àti ẹ̀yí kìrì bóòrò bí wọ́n á mẹ́ bí ọ̀fẹ́ ọ̀gẹ́ ọ̀nà lọ́wọ́ nkò yíyẹ máa ta nílé ìròyìn wọ́n á lóòyè ẹ̀yí tó múlẹ̀ èyí dẹ́rẹ́ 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 èyí tó tán yẹ́wọ́ wákà ọ̀kà ìfẹ́ sọ́ọ̀dì kìnnà àrí ìjọ ìwọ́lá àmì tàbí ẹ̀sọ́lá àmì ìwọ́lá àmì ìwọ́lá àbáyé àgbẹ̀rẹ̀ jọ sí mẹ́ mọ́dúnlá ọ̀fọ́n ní kan ìsìnjọ́ alhàjútù fáàmì ẹ̀tọ́ ìṣọ́lá Maka,